ká má tàn ọ́, a kò lè dárí ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́ bó o bá darapọ̀ mọ́ ẹgbẹ́ wa. APC ìpínlẹ̀ Rivers sọ fún Fubara. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress nípínlẹ̀ Rivers ti sọ fún gómìnà Siminalayi Fubara tó ń rọ́kúnlé lọ́wọ́ báyìí pé ẹgbẹ́ àwọn kì í ṣebi ti àwọn olóṣèlú tí ọwọ́ wọn bá kún fún ẹ̀ṣẹ̀ lè máa sáré wá. Wọ́n ní kódà bí Fubara bá pinnu lónìí láti ju ọ̀mbrẹ́là rẹ̀ sílẹ̀ kó sì wọnú ẹgbẹ́ onígbàálẹ̀, àwọn kò lè dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn. Adelé alága ẹgbẹ́ ọ̀hún nípínlẹ̀ Rivers, Sir Tony Okocha ló sọ̀rọ̀ yìí nígbà tó ń fèsì lórí àbẹ̀wò tí Fubara ṣe sí ààrẹ Tinubu lásìkò ọdún Iléyá nílùú Èkó àti ipa tó lè ní lórí òṣèlú nípínlẹ̀ náà. Ó ní bíjọba àpapọ̀ ṣe ní kí Fubara lọ rọ́kúnlé àti ìkéde ìjọba pàjáwìrì nípínlẹ̀ ọ̀hún kò ní ọwọ́ òṣèlú nínú rárá. Ìwà Fubara ló sì ṣokùnfà gbogbo rẹ̀. Okocha sọ síwájú pé tí Fubara bá darapọ̀ mọ́ APC lónìí, ìyẹn kò sọ pé kí òpin dé bá ìjọba pàjáwìrì tó ń lọ lọ́wọ́ níbẹ̀. Ó ní gómìnà ọ̀hún kò tí ì bá òun sọ nǹkan kan tó jọ bẹ́ẹ̀, dandan sì ni kó gba ẹnu ọ̀nà tó tọ́ wọlé tó bá mọ̀ pé òun fẹ́ darapọ̀ mọ́ wọn. Ó sọ síwájú pé àbẹ̀wò tí Fubara ṣe sọ́dọ̀ ààrẹ kò ní nǹkan kan ṣe fún ẹgbẹ́ APC rárá, nítorí kò sí ẹni tó kò lè kí ààrẹ lásìkò ọdún Iléyá.